Bobrisky má ti fojú balẹ̀ ẹjọ́ lónìí. Gbogbo èèyàn ń pariwo nílé ẹjọ́ lónìí, ariwo sọ, àwọn kan ń dunnú, bẹ́ẹ̀ ni àwọn kan máa ń dárò wípé kí ló dé tí wọ́n ṣe gbé Bobrisky. Àwọn kan kẹ̀rẹ́ inú wọn dùn, wọ́n ní pé ẹ máa gbé lọ ẹjọ́ kó ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ kẹ́ ni àwọn kan ń pariwo pé ẹ fi arákùnrin yìí lẹ̀ kí ló ṣe, ẹ fi lẹ̀ kí ló ṣe. Ẹ jẹ́ kí n gbé sí yín létí dírámà tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí sẹ́. Ẹ wo bọ́mọ sójà àtọ̀wọ́n gbófinró ṣe gbébọn lọ́wọ́ tí gbogbo wọn dúró wámúwámù. Ẹ wo èrò bàbàṣùà nílé ẹjọ́ lónìí. Ẹ wo kámẹ́rà, ẹ wo bí àwọn pírẹ́sì ṣe ń pariwo pé àwọn fẹ́ yà á sẹ́, àwọn fẹ́ rẹ́ni yìí sẹ́, àwọn fẹ́ yà á. Ẹnìkan tiẹ̀ wá pariwo nínú wọn pé ṣé ààrẹ orílẹ̀-èdè lẹ́ni yìí ni, ṣé pírẹ́sídẹ̀ǹtì ni. Ẹ wo bí èrò ṣe pọ̀ tó, wọn ò tẹ̀ tí gbà káwọn èèyàn wọlé, wọn kò bẹ̀rẹ̀ sí ń tira wọn ní pàápàá gan àwọn agbẹjọ́rò, wọn ò tiẹ̀ rọ́nà wọlé, wọn kàn ń tira wọn lọ́nà ní pé àní mo fẹ́ wọlé sẹ́, àní mo fẹ́ lọ wò ó, mo fẹ́ Bobrisky òun ló gbé àwa létí ọ̀fẹ́ náà débẹ̀ láti wò ó kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ gan-an, àní kí ni wọ́n ń sọ, kí ni wọ́n fẹ́ sọ nínú ẹjọ́ lónìí.